Ajayi, I wish you many more years on earth. Ìgbà ọdún tó pọ̀ lórúkọ Jésù. Mo rawọ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Celebrate lóní ẹ ṣé o Jésù tó. Mo rawọ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré o fàánú gbà mí. Ẹ ṣé Mọ́mí mi ní ọ̀tá lọ́dọ̀ mi àní wọ́n fẹ́ paná ògbó àtìráwọ̀. Ọpẹ́lọpẹ́ bàbá mímọ́ tó ṣọ́ ẹ torí lílọ bí ipò ẹ̀dá láyé ọwọ́ ẹ lò á o. Jíjẹ mímú gbogbo ènìyàn bàbá ló ń pèsè o. Gbogbo tó dá sí ló yege ìwòfin fọ́gbà rere tó mú ẹ gbègede. Kò máa ló ta ìṣe dédé àwọn ẹ̀dá ẹ̀ dédé. Ojú tọ́ta yegede ọmọ ọlọ́run sí yege. ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. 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 Ó sọ wípé àná mi sọ̀rọ̀, ẹ ṣé o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣé o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. ó tún ní ọba tó ṣoore fún ní ilẹ̀ ìwòbẹ̀. Mo wá yàn ó bàbá mi, ìwọ ló ń ṣoore dání tí o mọ̀ yìí. Mo dẹ̀ gbóṣùbà fún ọ, mi fún mi Àjàyí ló sọ bẹ́ẹ̀. Ọba tó ṣoore fún ní láì wo bẹ́ẹ̀. Ayọ̀ bàbá, ìwọ ló ń ṣoore báyìí tí o mọ̀ yìí. Mo gbóṣùbà fún ọ kárí. Mọ́mí ló ní èmi dúpẹ́ oore, pàtàyè ò dá mi fún mi Àjàyí. Mo dúpẹ́ oore, pé ó dá mi sí. Òun ló ń ṣoore, báwa tá òun yìí, a máa gbóṣùbà fún ọ. Mọ́mí fún mi Àjàyí ló ní. Ọba tó ṣoore fún ní láì wo bẹ́ẹ̀. Mo wá yìn ọ́ o bàbá, ìwọ ló ń ṣoore báyìí tí o mọ̀ yìí. Mo gbóṣùbà fún ọ kárí. Mọ́mí bàbá rẹ́lí tó bá dènà dé yẹ Jésù ti dènà dé. Labalábá tó dènà dẹ̀gún aṣọ rẹ̀ àyà o. Ìwọ ó máa yọ nínú Olúwa. Olúwa ṣeun ó fèrè síṣẹ́ o. Òṣùbà rẹ̀ rè o, òṣùbà rẹ̀ rè. Òṣùbà rẹ̀ rè o, òṣùbà rẹ̀ rè o. Òṣùbà rẹ̀ rè o, òṣùbà rẹ̀ rè. Celebrate lónìí mo gbé ọ̀gá o. Òṣùbà rẹ̀ rè, òṣùbà rẹ̀ rè. Òṣùbà rẹ̀ rè, òṣùbà rẹ̀ rè. Òṣùbà rẹ̀ rè, òṣùbà rẹ̀ rè. Mo gbé ọ̀gá o. Happy birthday to you once again, ma. God bless your new age.